kú dédé àkókò yìí ìròyìn yàjóyàjó lọ́wọ́ àṣetì gbọ̀yìn láti iléeṣẹ́ Jígí Alára ìkànnì kẹrìnlélógún tó fìdí pagbá sílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Imam Abdulwaheed ni oníròyìn yẹn ṣé lóòótọ́ ni gómìnà Adeleke ń gbèrò láti bẹ́ gìjà kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Ọwọ́jà afẹ́fẹ́ ìṣípòpadà ẹgbẹ́ òṣèlú ń fẹ́ lu àwọn èèkàn òṣèlú káàkiri Nàìjíríà báyìí o, tí ọ̀pọ̀ àwọn olóṣèlú ń yọ fòkì láti ẹgbẹ́ òṣèlú kan bọ́ sí míì. Ní báyìí ariwo tó tún káàkiri ni pé bóyá lára àwọn gómìnà tó ń gbèrò láti fi ẹgbẹ́ òṣèlú wọn sílẹ̀ ní gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Sẹ́nẹ́tọ̀ Adémọ́lá Adélékè. Àmọ́ ṣá àwọn ọmọ ìgbìmọ̀ ìṣèjọba nípínlẹ̀ Ọ̀ṣun ti sọ pé ọ̀rọ̀ àpárá ni irúfẹ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ nítorí pé gómìnà Adélékè kò ní bírè rárá ju ẹgbẹ́ òṣèlú PDP tó wà lọ. Níbi ìpàdé pẹ̀lú àwọn akọ̀ròyìn kan tí wọ́n ṣe lọ́jọ́ Ajé nílùú Òṣogbo, àwọn ọmọ ìgbìmọ̀ ìṣàkóso ìjọba ní ìpínlẹ̀ Ọ̀ṣun ṣàlàyé pé irọ́ ńlá ni ọ̀rọ̀ tó ń jáde ràyìnràyìn káàkiri pé ó ṣeéṣe kí gómìnà Adémọ́lá Adélékè bẹ́ gìjà kúrò lẹ́gbẹ́ òṣèlú PDP lọ darapọ̀ mọ́ ààrẹ Bọ́lá Tinubu nínú ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n ní kódà kò sí ètò kankan tó ń lọ lábẹ́nu láyìíká gómìnà láti gbé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ o. Àwọn ọmọ ìgbìmọ̀ ìṣàkóso náà tún ṣàlàyé pé àwọn pẹ̀lú dúró digbí lẹ́yìn gómìnà Adélékè láti lè mú àwọn ìlérí ìṣèjọba tiwantiwa tó ṣe fún àwọn ènìyàn ṣẹ. Nínú ọ̀rọ̀ rẹ̀, Honorable Dosu Babatunde tó dúró gẹ́gẹ́ bí akọ̀wé fún àwọn ọmọ ìgbìmọ̀ ìṣàkóso ìjọba ìpínlẹ̀ náà ṣàlàyé pé àwọn tí kò ní àròjinlẹ̀ nínú ìrìn àjò òṣèlú ló sọ pé àwọn fẹ́ gbé ìgbésẹ̀ láti kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP lọ sínú ẹgbẹ́ òṣèlú mìíràn. Ẹgbẹ́ òṣèlú APC ni gómìnà Adélékè ti kúrò wá sínú ẹgbẹ́ òṣèlú PDP lẹ́yìn ikú ẹ̀gbọ́n rẹ̀ Isiaka Adélékè tó jẹ́ sẹ́nẹ́tọ̀ lẹ́gbẹ́ òṣèlú náà nígbà kan náà rí. Ṣáájú ni gómìnà ìpínlẹ̀ Delta Sheriff Oborofowori àtàwọn olólùfẹ́ rẹ̀ ti fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ gbanú ẹgbẹ́ òṣèlú APC lọ. Ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì Jígí Alára ìkànnì kẹrìnlélógún tó fìdí pagbá sílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Imam Abdulwaheed ló ti ń jábọ̀ ìròyìn láti ìlú Ìlọrin ìpínlẹ̀ Kwara. Ìkànnì Jígí Alára kẹrìnlélógún bàbá gbogbo.